Evangelist Tobi Fallon. Onele yo. Taba kane jade nira leyi. Tawa wo reaction awon evangelist wa. The book of Deuteronomy, chapter 14, verse 21. Ma se je oti o ti kara re ku. E ma wo esiti eda. When ni eyin ara Abeokuta. The book of Deuteronomy chapter 14, verse 21. Proverbs chapter 6 verse 30. Only a key can only. So much for Jalati, there are a lot of. Only tell your appeal. Toba was in the Tamatina, Toba Moo. I'll be back to two. Be ready to come up by wheel. Bread here. And tell about it about Jalli, appeal. The Bible said so. Aki key can only. Toba the blood Jalati, there are a lot of. Proverbs chapter 6 verse 30. We have so many. They are in-befitting Moka Yabani, in-befitting attribute of God. Carefully, my prayer was Muslim. I can't even follow you. What is Islam? Islam is synonymous to salvation. Tebanko ibala. Leme, or of balati wa diwala. I want to see Muslim. One deck of our Muslim pass, he looked you on. Our Tawawa looked you on, and Ruan Bawa, although you both were getting an inferiority complex. I want to Islam, who are Pama and Nicole Law, a Puma Shimu, a Wal Quran, and the Furukhan, the book that needs no revision. In Wetotepe, who you book a one with Professor William Moore, only I have studied the Quran. Only this book, for the past 1,400 years, I have never seen a book that has so much remained in its pure, pristine purity, untampered with, unrevised, other than the Quran. Only me, we wake and lie to our Badekokan, after the Quran, let it be in a Egberun odun o le nirinwo o tun wa le mewa o tun le mewa o tun le mewa o tun le mefa le Quran ni kan ni o ni revision o nti e ba tin ni revision o le ni edition Allah akbar oro lan kon be le ni o ni mo se post challenge fun won wipe e dakun can you show me in the Bible ask any Christians anywhere anytime ni bo ni the word Bible is mentioned in the Bible. We have over 40 different versions. Maybe you can look and say, Aladdin, me, Latin US, Colombian, Shinada, one share of our sending another 15 Bibles. Contradictory. Maybe you can come on with the woman Bible, Tilly and lawyer. Maybe they are woman. Even at Dama, the one that is looking soft when you're bearing. What lie? Ellen. Àwọn kan yarí ní Amẹ́ríkà wọ́n ní ìyàwó obìnrin ọgbà. Èyí ń ṣe Father Christmas, àwa náà bẹ̀rẹ̀ a máa ṣe Mother Christmas. Wọ́n wá ní ẹwà wò ní Oyo State, especially Nìbàdàn. Wọ́n lẹ́yìn ọkùnrin ẹ̀yìn ìyàwó obìnrin jẹ. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́.
se mo pa rani e ya mi sa wa kunle o ba yo bi ni je o nya ni je now inter fi mami olori ile ewo elewo kan wa ni Ibadan awon melo ninu okunrin ato obirin awon wo lo po le won okunrin ni won wa wo ile elewo kan da nigba won so loruko mo mo pe iya mi wa mi lati Ibadan bi mi ti ere yan kan mo ri mama wa le ami nigba won so ile elewo lo gbo kinapu iya gan ku kilometri won pe ni baba gan ku one life moto da ti won ma gbe awon elewo oruko won na pe moto yen na Black Maria. Black Maria. Ego Black Joseph. Black Maria. Oni ni ilu Ibadan. Awon okunrin yan obirin je iya gbeku Black Maria. Bi baba wa fe loruko to da. Local government kan wa boya ni ona ara kan. Ibi kan wa won pe ni baba nla abi. Baba nla. Ti iya nla wa ni Ibadan. Ko si now. E tu wo ka tu ba se di oyinbo pe yan ba lo school ni university to ba pari atokunrin atobirin kini wa fun wa ni ko ba se wa ni wa fun ni BSc Bachelor of Science abi ni gba okunrin to je bachelor ti o ti mari ba gba bachelor obirin ti o ti mari na ya ko gba spinster se bi spinster of science na fun atokunrin atobirin a tu wa da gba bachelor won yin obirin je baba tu ma father won fun ni master bokunrin ba gba master obirin na gba master kilo ni te obirin ni mistress ele pe won yan obirin je awon obirin ile oyinbo na wa yari pe nu agba jesu obirin ni gbogbo bi tan ti wa lo e fun Jesus Christ won wa change e si she when Jesus Christ was coming she entered Capernaum she was looking at people she saw a fig tree afar off one want to ingest she can you see she went there Jesus Christ why the she so they were picking one of the baby and they called her let's say yeah when they found out the Jesus Mugele Abi Jesus first she had wala and that one she get the lawyer can't wait kill the Jesus Mug me go la one eh ni bana ni Jesus wa mu gele Yoruba pe ni gele Oloyinbo pe ni turban Allah akbar mo wa ni ke bi Jesus ba mu gele apere ni awa obirin na kila wa na ma mu ta wa na ma mu fila aye yin oda gbogbo eleyi mo mu wa ke fi ri pe alquran o ni kan ni iwe ti o ni si owo obaje. That is why Allah says, "Afana ayata dabarun al Quran." Do they not consider al Quran? What al Quran? Toma jepe al Quran. Toma Allah. Wati Maria Allah. Allah the kethira. You will have found it lot of discrepancies. Totu masi variations. Totu masi inconsistencies. Totu masi manipulations. Contradictions, anachronism, fallacies, and so on and so forth. All of the air and the barrel in the Quran. And that is why today, it will be made this way. Tabambe, the law and evangelist, Nero Lane. Can you tell me the book of First Kings, the author of the book of First Kings, Wallahi Walima? Author, unknown. Second King, unknown. First Chronicle, unknown. Second Chronicle, unknown. The book of Obadiah, one meant to call. The book of Job, one meant to call. This is serious. One meant to call. One can deny what they've been a silo. But Matthew, Mark, Luke, John, and so they didn't want to read their story. They never saw Jesus Christ, they never fellowshiped with him. One can call around John, one saw Luke, who said, Yama, only a Sadio, a Kadio, a Tojo, a Majon. Luke chapter 1 verse 1 to 3. Yes, and when you what that one day that's to Johnny one near SS. Get a bio shape business, it's in line in one. I want you just in a show now. Benny, if you know a law, get everyone says Salaye Puma. Can you see? Oh, I'm Jeffrey, Mr.
lati ko iwe lu lu ko iwe si ore re tan pe ni ti o bilu ololaju lo ko so pe I am writing under God's inspiration. Oh my God, let us follow. Paul, the power will be very dada, along with the New Testament. A mini Philemon new, a mini Galatian new, a mini Corinthian new, a mini Romans new. Paul, if you are all a call, Emma will look at letter Paul, that because of where Pistol. And we're near Pistol, not with the letter. Ni Galatians chapter 6 verse 11 Paul ni ewe mi Paul bo se fe o mi gadagba gadagba kowe ti bo fi owo mi kowe gadagba gadagba sin o lo fi so mi kan pe ah eyin opodo ara Galatia ani anta yi de emi so ro bi eniyan ni bi kan no bibeli Paul ni ara ara emi so ro bi eniyan emi so ro bi eniyan ki lo ti o ko bi akoko. I'm going to be a black man. Wallahi, I'm a Katana Shekuma. It is a special thing for my life. I'm not only a Malla Pidem Sulumi. Cher, baby, my Shewani. Out of Allah's special mercy, out of Allah's choiceless blessing, he specially favored us. I want to perform long, we pay ni or young Bileni. Ni no, I want Timwa Fuwa ni oro, Timwa to Bawa Soro. Lokani no, Babawa. Ti Olorun kadara wipe e ti ma wo won ninu CDs e ti ma wo won lori television especially awon to ba current pelu Star Time baba wa yi won wa lati ipinle Ondo won wa fi Mina Niger State won fi se ibugbe Olorun kadara irin ajo won pelu ogun Olorun baba is over 70 years. Being about in the 70s, half of your Magadonia Shaman. Babai, although I had a rape, came up by Islam party, and nobody preached to him. Because I thought she was for one. Kinny wanted to have a slap, be baby. Muni or not, Lati, soft one be, near Yambi, we have in our midst our retired Colonel Antoni Ojoma. About please stand up for recognition. Sure. Evang to be followed. Nima to bata si ko mo ba wa soro. For so many years, not one of Christianity. Omo ba ni won. Won dey one of Christianity for so many years. Olorun to wa touch won. Ki lo bi won sin Islam, wala won ka Bible ni. On a meeting in Monsafa Waka, ni last week. Monitor about Bible, I don't want to read Bibeli. I want to come on the Bible to get we pay. I want Muslim in shape. Tawama, Yawata, that Christian you say. But they want to know Bibeli. Tala Mutti, they can want Tampa by Lupe Yeta. I want to be kind of a baby about that bear, you will pay, Uri Yan Mew, and then you, the Joro Long Langi, and then free Lapere. Ti ma pe de question kan lo ni pe nje Olorun ba ma so kan le wa awon eyan ni ko possible Bibeli ni ngba na Olorun wa tesan ma bayi Olorun wa joju woli ani ki lo Olorun ri o ri awon eyan ti nko ile bo Olorun wa ni ye ara o su ni ma nko ile bo a ba bi loke yi o ti fe dodo mi won ma dade mi Olorun. I'm a bit of a me. What are you doing with me? What's the one you're doing with me? You know, I'm a mom, you know, I'm a dear, you know, I'm going to teach you. Be there with me. Other money. And then you're either. And then I'm a better than the other one. And what I'm going to do is call labor. You know, you're going to get. And that one is that commonsensical. See, I'm going to call it out all along. All about the summer pay and my taxi. I saw Cadley law. Nigba ta ba de be a wa da ide won ru won ni gbo ra won ye mo ta ba ni
lọmọ simenti wa ko ni pe yo ma do le pe kile ni kin se won ni le ko ile bi odo ni olodun nigba ta so ikosi technology o ke ni pe oro bibeli dabi drama nigba ta won keke joko won kan lo nu pe e ja ko bayi Allah akbar aso ke le tan please ya simeji mo ti je oya e ba n see the book of Genesis chapter 11 verse 5 Genesis chapter 11 verse 5 te ba ko bo ti mo so ba lataro e ko ile ile e bi christian ile pe so olorun mo so kan lati wa commission later on me de ni yan ko this is serious christian kan wo mi so njo ko ni afa kilo tun wa de bi ile mo kilo na wa de no bibe oni kilo mi wa de de kilo na wa de be sheri gogo ta so yi telo mi ba joko nu awon to je christian to wa laarin wa a ma dun won but yes Chema, we pay irofun ba die ni. O tan pe ni ododo. Ododo pada ma janye lada. Because of what? One day will be one day. One day will be one day. Am misoki ani miwa salem. Within limited period, one ma pack of a day ni ya. And it tofi gogo 10 years. Tofi ko a very powerful mansion. To them, baby, only new. Why was the Kurum bed? Look at the irony of life. Why was your man then in a Kurum bed? Why was the Ileye? We need Castle Compartan Ileye 2 hours. And I can see one day to work out to meet you, Gesari. Castle Compartan 2 hours. Why was your man then in a Sibet? Why shan't they want Faso Yi? That is the end. In a place that is windowless, doorless, and it can be self-contained. One life was in here. Self-contained. Kosi atẹgun, kosi window, kosi ilẹkun, kosi kitchen, kosi phone, kosi sitting room, kosi television, kosi aircon, kosi bedroom. Allah Akbar. And that is the end of every one of us sitting here. Because until you need who? When you come out, you open the land door. When you come out, you open the land door. You can't call him back, but where are we journeying to? Transition or only a day from one place to another. From one place to another. When you want some mineral day. Ni ade mo wa ni aroyi mo wa ni abekuta laaroyi christian kan oladapo all the way from abuja o wa text me oni hello mo ni hello oni do you know me mo ni I don't know you oni I'm sister oladapo from abuja I watched one of your CDs yesterday and I reverted to islam immediately mo wa ran mo ni melo mo tun de maran ti maga bi mi ba store because of what ti nigba ta se anniversary to lo yin ni jo sunday ni olodun ti mi gboro pe je riro awon marun bayi la fi kalimo si lenu ara awon to wa nbe to wa nbi be ni abi be ko and it was never planned at all it was to be a celebration not question and answer session emi kan pari speech mi tan de ni kini gori stage oni Raymond yen he came all the way from abuja all the way from Kaduna but residing in Abuja University of Abuja lo wa o pe mi lori phone doctor oni afa oni ejo se ni fe for kan oni mo se wo awon CD yin meji kan ta ni mo ni awon CD wo o le ti sister Deborah wa nbe bring your proof ati sister Caroline for Deborah mo ni good oni ejo se e le send mo si mi mo wa make effort I now send 37 different copies ko ti ko 37 by 35 as per the full law mo wa fi 35 ranse si o wa joko o ni jo ti o n kokko fe wo CD wa ko ti kokko wo bayi o lo mo pe awon le se drama ni o drama lele o ni leta lo wa ri pe ero to po yi ba ma ti se drama na de lo ni won so fun gbogbo awon ero to po yi mo ni ya tori pe olodun ni opolo re o tin ronu bayi o tin jo musulumi lo mo ronu at the end of the day lo ba pe mi lori phone o ni afa e ma sadura fun mi I am 50% nearing Islam. Money, what's it for 60? What for 70? Tima, but only phone. I never have a question about the search in our monitor. I do have any more thing in our
If you are very sincere, you are going to embrace Islam. But me, in effect, with everything, imagine what about Park and all was self contained. Tune in, Luvas, tune in, Bookway, tune in, window. Then what was the last of me? Ah, what are you burning? Oh, it's Islam. Or down. Ah, what are you doing? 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 Let there be no compulsion in religion. Mo pe ngba to ba jalara sister kan pe mi recently o wa won si di yen lo ba pe mi lori fun afa e fi ka ni mo se mi lenu emi na ba fun sa ko pe e je ko do la ma ma ti sara ti olo mo je oku tori pe to ba ku oro mi ni e wa ngba le ba mo ni ejo e fi kini si mi lenu mo ni ah o si ku di e mo bi si tori pe gbogbo gba ti mo ba soro se lo fe mi na pa mo kan so ni o kan wo mi ba mo ba fi na mo ko si di fun. If I told you, Wola, and you don't have a bite, or do you enjoy Larani? What are you about your money affair? Timuba is a fool. Timmy, but the Muslim, me, the Daka, what is there now? But you have a money, as she had you. But you have a kind of money. At the end of the day, she became a Muslim. Brother, brother Raymond, who now I want to talk about Islam, or just Sunday too long. I want to look at Loma, then, when I found Abdurrahman. You know, ah, that's calling for her. I'm calling for she read you. I knew she read you. Read you. Dear, I'm she read you. As you call it, you love. She will. Let that be. See, that's ready. You know, I'm a fantastic, fabulous. Me, I love my kids. You must allow your be. Hey, I'm not going to be. I'm not going to be. I'm not going to be. Èyí mo kan ti siwaju ìkáwọ tó ní béèrè kan lè gbọ ilé mo mọ bí àjẹńdà bí ẹ tọ́ba gbọ ilé wọn àti lè béèrè kwọtíṣà mọ níbi a ti ṣe wá sí ní ìkàrẹ agbori stage báyìí nígbà tí màmá yẹn jáde sí wa ó wọ aṣọ bíi ìṣẹlẹ tàbí bíi kérúbù màmá wa àjàgòrà bíi gbọ́nláyé mo wá ní pẹ̀lú ògbọ́n náà. Tàbá ti kọ́kọ́ dé Ọ̀yọ́, a bèrè kí ni orúkọ ìlú àjágòrà náà? Ìlú Ọ̀yọ́. Ó ní àjágòrà wà lọ́yọ̀, ó wá dákọ ìlú kan. Àwẹ. Ẹlẹ́kùn àwẹ kan, ta ló mọ orúkọ ìlú yẹn? Ìdẹ̀wulẹ́. Ẹjọ́ ṣébi kan àtọ́ jẹ́ ìdẹ̀wulẹ́. Ó ní ìdẹ̀wulẹ́ ní lẹ́bi Ọ̀yọ́. Ní ẹgbẹ́ ògbómọ̀ṣọ́, ìdẹ̀wulẹ́. Màdámì ní ó ní àjágòrà ní olùtùmí tí ń bọ̀ àjágòrà ló tẹ̀ pé àjágòrà ó ní ọwájú ọmọ ìdẹ̀wù rẹ bóyá between ọ̀yọ́ ògbómọ̀tọ́ ọ̀ṣun kankan àbí now èmi wá bèèrè mo ní ẹ jẹ́ islam ẹ jẹ́ christianity oníbẹ̀rẹ̀ ó ní àjágòrà làwọn ń ṣe àjágòrà ọlọ́mọ sì wà lọ́nà ó wò bẹ́ẹ̀ pé àjágòrà kọ àjágòrà ni àwọn ilé. Ó ní mo wá bèrè mílẹ̀ ẹdún náà màmá àjágòrà ọmọ ìlú wo ni ó ní ọmọ àdẹ́wù rẹ ni ọmọ ọdún mélòó ni ó ní kí n fìyẹn lẹ̀ níbo ilé bàbá rẹ gan ó ní kí ló dé níbo ilé bàbá muhammed mo ní ìran kùráìṣì ni. Kí wá ni dọ́kítírì yín kí ni tẹ́ ń ṣe ó ní àwọn ò ní chọ́ọ̀chì but àwọn ní auditorium. Now àjágòrà mi ìgbọ́ rí ẹ̀sìn kan náà nìyẹn. Ó dẹ̀ mọ ọmọkan lẹ́yìn tí yẹn ń sọ òyìnbó báyìí. Ó wá sọ fún wa ó ní ẹ̀yìn mùsùlùmí ó ti ẹ̀kọ́kọ́ dáwákà kan. Mo wá rẹ́rìn-ín mi mọ bí mo ṣe bó ṣe pé bó ṣe dáwákà yìí. Ó ní mo fẹ́ fi dáyín lójú ẹ̀yìn mùsùlùmí ẹ̀ ní lọ mọ́kà mọ́ o. Mo ní gbọ́dọ̀ àmọ́ lọ ó ní kàábà ti wà lọ́yọ̀ báyìí o. Tó kò sí Allah akbar. Sẹ́rí ọlọ́run bá dá nǹkan sórílé ayé ọlọ́run bá dá mẹ́wàá ó ní ká mọ̀ lọ mẹ́ta mọ́ ó wá dá wákàtí pé àjágòrà ń kégbe ó ń ṣe kinní kan ó ṣàkọ́ lọ rẹpẹtẹ ó ní ká máa lọ sí ọ̀yọ́ ní ìdẹ̀wù rẹ pé ibẹ̀ ni kàábà wà ó ní àwa mùsùlùmí ó ní ìfẹ́túálẹ̀ à ń bọ̀ wá sọ èdè kan that is èdè Yorùbá. Ó ní gbogbo ayé náà ń bọ̀ wá sọ Yorùbá kírísítẹ̀n náà ń bọ̀ wá sọ Yorùbá àwọn ará Germany náà ń bọ̀ wá sọ Yorùbá mo ní ẹ̀ ara France náà Turkey àwọn náà wá sọ Yorùbá. China kọ́.
awon China na awon na won so Yoruba o ni tori pe ajagora je omo le Yoruba so gbogbo aye Olorun ma aye ede gbogbo aye si Yoruba awon China to je pe te ba gbo ede won lasan e mo pe mo le ele lagbara te ba gbo chon chin chon chon chan chin chin awon na won ba so Yoruba ara Bukuli, papa papa kefiri wipe, kama Muslimi kama dupe fono pe me wan shele. Islam is the only way to salvation. Matthew chapter 27, last verse 51. Eba mishibe, kesi ya mishibe. Eba mba, bibe ni nisi wo. Ikele, asata prisi, jasime di. Wani, gara, ti wamu Jesus Christ. Ti wan kama gelebu. All of a sudden, I saw the temple is the asymmetric. Last okay. Then he said, "He let him meet it. He let one meet it. I want a pata to son. I want a pata one son. Papa, papa. Yet you Matthew, the Candori, Matthew, Luke, John, Ori, Matthew. I want a pata one son. Papa, papa. I want a pussy sisile. Me, brother, down. I want a pussy sisile. I want a pussy." One one lano, one one she see left by. Bibeli ni awon opun yen wa awon sa opun graves on wa shi bayi won si jade wa sa awon bayi no bi won se le ni bayi ni awon eni mimo na wa ti be jade Allah akwa ni aye ta wa yi awon opun bi senti ni lasiko ta wa ke yen ma so re le awon opun wa jade na won wa jade awon opun ni mo to ti sun won si jade won wa jade What you lose our poor daddy? What you lose our poor daddy? Let us see there. What you are seeing in the mirror? One man fears one. What is your arm or follow up with me? One man fears any. For instance, if you are your lava, come on me and walk. One won't know your life. One man fears. I mean, I didn't like this year. I didn't like what you do. I want to tell you. Jerusalem is very ade, Abi. One fiara, we are. How sensible is that?